kosipo la lagbara ri ko si ndole lai lai ko wiju na asezu lolom la ko dar sa na rusula den bil bajinat wa anzal ma am kitab al mizan yaqum an nas min al qis wa anzal al hadid bi ba'sun shadid wa manabi'u lin nas wa li ya'lam allah man yasu wa rusulahu bil ghaib inna allah qawiyyun aziz no sort fun dada so at hotel ya didi na ni o Olorun ni katapa allah la aqibanna ana wa rusuli inna allah qawiyyun aziz alagbara lo adebori o ko se to debori o olorun yin so le gba kakari olorun yin se ta ma wa ka pe bo lo awa wa ida salaka ya di ba wa ida salaka ibadiya ni fa ni qalibu yujibu dawa dajjal idha ja'ani falyastajibu li wa liyuminu bi la'allahum yarshudun Suratul Hadid, Quran chapter 57, ayah 25. So I kept a logo that I have done. Suratul Mujadala, ayah 21. Kapab of law, la aqrib an ana wa rusli. Suratul Mujadala, Quran chapter 58, ayah 21, 22 of my year. Ayah leke ta, Suratul Makoran, mbiyotin sora wa luti bi ayah wa. Aya 186, Quran chapter 2, verse 186. So akeji, aya ko son le mefa. Ola ya keta. A'udhu billahi minash shaitani rajim. Ko ki awon aya kan le kan, nu so to fu silat, mo so bi o wa na aya 34. Te su ba ngbe nkan sa ni yi. Ti o fi da ni yin ru to omo ye do ta to ma ba yin do ta. Ti je mo sa si o di pe en tuka. Ti won ni kirun ko mo ti won ni do ti awon ma. Olorun le sa de ni Olorun ko lo bi se ni yin si ke. Ta'awudat ni ma sha a'udhu billahi minash shaitani rajim o pataki ko lati la lowo Yesu elekeji eni subandamu egberu egbere te ba ti pe mu so sa ku lo lore ta ti pe nu ni mi te suba ti ndamu eni kan esu ku lo lore ani bi so la sada o ni ti se nkan ba gbo irun bi pe yo sa adbar wa hawroga yo sa yo ho titi mo ibe mo tan ko le de ngba ma pe run tan ti o si run ma tan ti o si kan pe run ma tan pe na fira ku ta mo yan se yo pada wa ta ti bere ka ma lo to sa pada ngbo ba ri pe ti bere run yo pada de yo ma gbe se mi en ti ki run ko fu kada wa kada ma na ti ka bai e te yo na ti la taro de da la sari ngbo ba do lu yan na ti pe mo sa je tan ka mo kola pe mo so de la mo ji la lori pe ma do lu mi so la ti Maybe can you know our fight? Can you remember any? Also, Roca, what can you suppose it ever be? Tell Batty, but we can tell me if you can see a drinkama, and when they're a good opposite at all. Of your sort of sentence, one thing. Only tell about one can tell Batty, and what is here in your Savara? No, we don't feel that group. Call to Savara Kamiji, you think I'm so lonely here. To the spend by a good day. Nima think Bill, what about you here? Go to that, I'm not ready. Tori ki lada ro ba di je ku te lodo Olorun Eleketa inu ta do ni ma ti Olorun fi la ni lowo Yesu yato si ti attack Satan ti attack gbogbo lati mo yun nu awon aya to rokoya ni te yan do ni ma to Olorun fi la yan lowo Yesu ye kan ninu re oni ti la wa to Quran kere kama ti la wa Quran daada bisi awa bati n pọ fun yan pẹlu ikhlas bẹẹ ni shaitan náà máa jìnnà sí yan ẹlẹẹkẹrin àwọn àáfàá nínú ọ̀nà tí súnmọ́ ń gbà lọ́dún èèyàn tí ìfẹ́ yesu ti dé o òun ni alifrot potefret kéésù ọmọ sọ pé kéèyàn ṣe nǹkan kọjá báyìí bí ṣẹṣẹ sọlá lẹ́yìn sọlá nítànà bí bá ṣe méjì ìwọ máa ṣe mẹ́fà torí wọ́n yàtọ̀ sánà bí ko ba le mu yan ko je enu ala to lo nfe ti o fi sesan fun yan ko fi le mu na si pe se to se ako ada ase ju mu da wa satul hadd ale ke ta o ni so wo kukuru to ba fe tan yan si ke yan se ko ja ada te han asuna ni bi o farama to do ani dan ko ni ka se to ta ni bi wa
bona ni ma se to da ni la ka me ni se wo wa se meji da se meji otito la ka meji olore ju aya ti bo ti me laye lo do lore meji tori ko le reduce eyan lodo oro ni awon fa na ke sara e ma tin dodo re mo ti fe da ke pe a uzu ile re ko ma po ko ba le lowo ko ni olowo yesu ele e karun o ni pe mujala su so le hin mujala satu as so le hin ke yama dama da se bo ni o da do man shadda shadda fi nar te bara mu ni olohun ti an para jo ko tan se dan le ko la ra won won se wa si fun ra won won ka ti ra la ni ara won lo do ko ti ma go ti ra man da joko e n ba da joko won ati sun o joko bi o joko si inu awon oro iro israeliat ta ma fa ti ko le lati jo inu ti akati mo mo ko le ti n fe daruko e ti ra ro ni o tun ti ole re ndari bo ko to si o kan kan ara e ma ngbo ri o ke ta to si re ah baba ma da do baba to da lo yin ru pa mi le se ko lo fe mo lo si lo nu bo iwo ara kun ara abo ani o lo fe ma mi baba no fe ma o le mi ni iblis ah iwo ni mi sa house blame and shit on oji ah ebi wo lo tun sa fun emi na mo mu ode bi o wa yi emi mo ni oko laarin la le bi so gbe yan wa awon to se wa se fun awon to mo ko ni ke mo ni oko laarin won pe elisu ni won unless anyone ma bo ninu bo mo mu oko mi to ti ri se se mo di mo le ni o ta so ko sadi o ta di olorun ko lodun emi ga mo mo de bi owa e iwo ara kun ni o ni je ta iwo to kun lo koja o da dide ko so kun la ne loni ah o la wo kun na mo fi lo so a mo ti mo fe so mo le ti o fi ni se tolorun bi mo se ko ko ka so wona ma de ojo ko si pe bi ojo ko si le ojo baba ba la pe a so wo yesu lo wa to ro ko sa fe se o gbe owo iblis lo ko si ati be be lo ah tori ojo to ti lo ibere o gbe nkan mi wa mo rora mi so yin te n bo mi wi pe e je ka fi pele pele se eni ti o la lowo shaytan ona to lo nla le fun a on lo na ka te ti ra re ati suna ni o sala wa ma atakumur rasul fa khudhu wa ma nahaku an yubantahu wa taqullah Inna Allah shadidul iqab. Allah ni man yuti rasul fa qul ata Allah wa man tawalla fa ma arsalaka alayhim aqib. Allah ni wa man yuti Allah wa rasul fa ulaika ma alladhina ni'ama Allah alayhim min an-nabiyyin wa as-siddiqin wa ash-shuhada'i wa as-salihin wa hasuna ulaika rafiqan. Tẹ̀lé tọ́lọ́ àti òṣìṣẹ́ rẹ̀ lọ́rùn padà ṣẹ̀ inú àwọn ayà tọ́lọ́ ti ń sọ bẹ́ẹ̀ mẹ́ta nú ẹnu ṣúwátù làásìrì ayà kejì Quran 15:7 ìkejì ṣúwátù nìṣà ayà 80 ṣúra kẹrin ayà 80 ìkẹta ṣúwátù nìṣà 99 ayà 69 ṣúra kẹrin ayà 89 wọn pọ̀ rẹpẹtẹ ṣùgbọ́n wọn bá tá a gbọ́ ọlọ́run yóò ṣe èmi àtẹ̀yìn láǹfààní lílò rẹ̀ ọlọ́run ya le man se nto fe pelu lana re ati suna bi o salam ka se nto ri re olohun ba nikan mo ja se nkan ti o so ado re fe su ti o so ado ta fun olohun wala la hawla wala quwwata illa billahi alazim subhanaka la wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk innal ladhina amanu wa amilus salihati yahdihim rabbuhum bi imanihim tajri min tahtihim al anhar Jannatin na'im da'awahum fiha subhanaka allahumma wa tahiyyatuhum fiha salam wa akhiru da'awahum anil hamdulillahi rabbil alamin wali majesty baba anso dipa ne ne awata wan se is what meant give your father se give baba na we adi baba ni àwọn atẹ́ ìdáhùn gba jídá nǹkan kan bá ń bá jẹ́ ó yà bẹ́ẹ̀ àti kúrò débẹ̀.
person was in the only instrument. To be rebounding instrument, your bossy, and your sharia. Sharia has a letter. For all the kids, no fatawa, one lama. My true fatawa, but when it does, and then where? It's not good to be up. But my true fatawa, but when you are saving, on then where? And for you. Fatawa, larger to diamond, and for you, born 19 at 20. Un po' di membri di pei, se ne cogliera oggi a can. Che ne cogliera molto di 1 milione naira. Quota fuori di tivo di sacarci di 1.3 milione. Che ne ho sa uno su su di 1.3 milione di pei, o ma così molto di c'è. Se mi sta con parama. Con ben fatava, ma va a mettere l'atmosfera. Ma un lama a gai. A ma fa si parama. Moi j'ai mon tien, n'est que on peut aussi ou ne tu veux pas d'accord. Moi toi il m'a pas d'accord à nous 180 millions. Mba l'ira 250 millions. Voilà nous 80,000, 250,000 mon père. Et toi avec des 70,000. On se met sur les cas, 250,000 euros. On s'en dit à dire 250,000 euros. Il est au fils à deux pays sans nous et ça. Elle est une époque pour comment se contre certains jets. Pour continuer de pas pour les stables la gaille, n'est pas moyen à quoi il est. Tu vois, 29 millions par idée, tu vois, les terminaux l'état, tu vois, encore deux fois 100. Nous, c'est savoir 1 million de sous pour se mettre. Si terminaux, on ne peut pas d'avoir les. On peut voir, c'est pissé, c'est bon. On l'a élevé, on parle de l'ouïe, on est l'élevé, mais on parle de l'élevé, on parle de l'élevé, on parle de l'élevé. Donc, le banque de Stamina, il y a la moto. Oh, la moto. Oh, ma jeep, il y a 45 millions. Oh, ta fait un tofera, il y a 40 millions. So, un tofera, il y a 140 millions, là, il y a 2 mètres. Pour le motif, il y a un moto qui va dire si. Mais, il y a pas contre un moto, il y a un moto qui va dire. On ne pas dire ça, on ne peut pas dire ça. Et ça va. 40 millions divisé par 36 mois. Et l'on y a un salaire sur le débat. Tu as fait ça. Mais si l'on n'a pas dit, nous, on ne dit pas. Tu as battu chez lui. Quand tu as fait la moto, tu as fait un cadavre pour déposer 100,000. Après, tu as fait 50,000. Quand on a 15,000 de sous, 30,000 de sous. Kosa 30,000 nusu peni kosa 30,000 nusu peni jipo nusu peni takamari. Ola ni tuo suta tere bae mwono kisisa ono kwa kwa kie. Amo kwa kada kie. Enton kwa kwa kada ni kwa kari yoton kwa deposite ima la. Onpe mwona. Oo tumi to deposite ile ati to tisa. So lo gono. Olo lo gono. Inyo arabu ni nusu seria. Pi wana seye shengele. Ta wafa afarama. Kalo kano kama wafatawa. Ta wale kafuna wa. Embala ito mbala ye wadami. Et quand on fait ma phase, c'est que les gens sont là, ils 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 Quand on peut y aller, on est à l'ordre. Et je peux faire d'abouer là.
court price ojo si to di e change ko ni to wa nlu tele sharia si leto olowo danti so wonu nbe ni kan ti mo 2 million naira lo China lo ra phone wa lati wa ta nbe ni kan ti ko 200 million lo phone ozi to re ko price enter in China bo na ba ko phone 200 million wo Nigeria ko ni to di e so wo phone di o di oko tori o wa ba won to tun ju ti e lo le ni en ti o ba ti le move price ko ni to wa ni market price eleyin se holding ki se ti karu no sharia e ti karu haram ni anu bi o so pe en ba ko oja pamọ ti soja do won on to ni gbonu alu jara won o ka ma call sugba alanfa ni karaja ki dango ti fe ra oja kan pa ni sin ko ra pa ko jo si mo to di e di gbogbo assessment ni jara ti fe ra ta elephant cement ti di akure telegbe le se dango te se only effect lara market price abi oni ti o ba ni eleyin se iwo to ba ni a je pe iwo ni bi igba te popo ajade ten to ro dari to fi 1 million re popo gallon ni popo pamọ o ra pamọ epo tori e tun wa si o wa lati oku benu o wa lati oku akufo o wa lati ikire o wa lati on petence gbogbo loja epo tin wa o ka popo pamọ digba ti o won ra 5000 nisin o si pada di 12000 kosi change price oja la siku gba to wa lo po nu nu eleyin se ti ka sharia o se le wo o amen to raja pa mo digba ti o won o nu ojere o ya to e ka ta loni ka jere 1000 awa ko le do su mefa ka le ta 12000 wa 1000 su mefa na lo pada agba le kan na o ojere eyin o ma se se na ni wala ama ti pe oja yi o ye to ta nra loni na lo ta fun mi le mi owo re ba awon eleyin o ba se re am e dayan do lasano ni ta won kan se ninu ilu o ni pe and deposit wo oja so do eyan a fe ra ni ta fe se je kin and deposit owo in fe lo so ko so mo tin ko die a deposit owo won ta fun ni price ta raja njo ba pe lati wa koja boja yen ba won si won ye fowo kun en tin sin be ni woro koda yibo ni te ba fe ra ile 1.8 million lodo e te ba 150000 lodo gba lodo ko receipt owo yin kuye bayi iye owo yin kuye bayi owo yin kuye bayi njo ba ko gbogbo rin loko fun yin eni ba ti to 3 million jona tori o so ni pe owo to n gba lo eyin na fi se lati gba na owo e odun si account to lo na fi raja lo na ti jere lo ye so e ko ni yen ma lo sharia fara mo won ni se o bi ni se ko fa daada tabi aburu ni bi fe fun okun yin boya nipa boya ki ariziki ni lo siwaju abi wa seyin en ti o daju olupe n ba fe yawo ti nawo lori yawo e ti n po ti n la so fun ti n toju alafia ara re o n po ti bere aziz lodo lo wa ma anfaqtu min shay'in wa huwa yunfiqu wa huwa khairur raziqin en ba ti nawo sibi t'olorun fe nu sotu saba aya 39 sura 39 en ba ti nawo sibi t'olorun fe yo ma gbọ kosi atọlọ lo en ba nawo lori yawo ti nawo lori omo yo ma gba si atọlọ lo ogun wo lo nkan fun re ke ma nawo si en ba ya hun odi ko lo nda ti me lodo e do ko ma mu wa ma en ti be lo won ti to won fe si ma to re o pare lai pe akoko nu ta le ri ele ke je ma se se khara lori ko to fe fe o be se se khara lori o pin to fe fe to lo wa pe guardians olorun yi dai atodo olorun ori ki won fe ra won tan fe ra won yo ro ro gbo okure yo si lori o nko lo ko ore wa olorun lo mu ore wa bukata ti le kan si a risk no le consider to do tori nto lo fe ka fe la fe sugba a se se khara a bi ni o se se ara ko se sa o lo sa ti mu to ko ti bi lowo lowo o do ti an bo ba ya o ti wa o ti wa wa la lo do re ezatu no fe na ka pe ide o temi de pese oni bibo ti e wo ni moda koda e wo ni moda se e ti ba si sa studio se o le ba se olorun to la re ga en ti o ba ti da ka fi ile ni o ka lo si se mi na awon ti se sa studio won lo ta ke set o de o ke set won ma ta cd won ma ta fi cd ti o ni ga kanu ta yan won ara to fi record so en to da le leyan en to ra ni a lo pe pe ku gbe si a lo gbe to da si ye ida olorun wa su aro ye tabi hun ko
no kwale so to show aya 222 aya sura 26 so to show ara olorun ni awon eni ege ni anu ma tele lori leyin awon ta propagate olorin baba eni anu lo nto ko so oro ya to bi nko owo gowuna eni egbe wa bi ma agwetane la kudanna la musrotaka mustaqim sheitan ngba ti wo olorun ti so mi no bayi ko ko nu so nu fun awon ma to agboro so le lenu o do da awon yin o je wo jona le to dolalu ninje gowa lolorun lo nu so tumo di am ta menu bale kan bi ororun ki se nkan re olorun ni wa ma alamna shiro ma yam baghila in huwa illa dhukum qur'anun mubin satu yasin aya 60 ati 61 o so fa nabi muhammad sallallahu alaihi wasallam a fo ni ma ko ti e to fun ko jolo ni gbogbo an lulu an ta ji ta an fan fere an lu agun isam ofarama isam farama lola ma ba so pe an ka ti ro lori bi mo ko mo to ra re bi asriyat bi nilu na manat be be lo se e gbo lu e gbo nkan kan owo pa kan ji o pada adun o na fi so pe ti ro lori to na se lese ese oni oni o sun a owo bayi kan wa bayi won o si ni to le ra wa eh oni so o na fi pe ti ro lori ke bi apa akori ke bi won lulu ke bi won ta fere fan fere won o du agun so ru yen be iru e ni ewi ti won ba ti lu kankan si teyan ba n de ewi jo yo mo wa yen lo jo mo fun lowo ni sin waka abi waka eyin ka wa si wa si waka ti meta ko se n ka jo mo de jo mo wa a mo ba da waka ni sin ah ni le dun le yo ba a o bi o mo du bo bayi ni so re ka won to je to se e ba se le se da da ko ni bi ki ni pe ki e ma te so ko do bale ati ko mo pa won al-isbaru haram eyin ki le ko to ni ka atewu atagbada sere o farama kama te male yasabu lo khira number 4 ma asal min ka'bain fa huwa finna e o bari o ma ti so a o ni so yin na bi le ta ma pa nko e lo poso ki o ko po ninu o de ti awon gbe ko se won ni ke ba won so aya ele ti mo ra o gbe wa ninu esin islam ba ke na won si ni ki mi gbe egbo wọ́n ní àdínsì wo ló sọ pé ìhòhò ni ohun obìnrin ṣùgbọ́n jẹ́ ìbéèrè méjèèjì. Àwọn àyà tí ìmúra obìnrin wà pọ̀ nínú ọkùnrin ni ọ ń bẹnu súrátù nóòrù lẹ́kùnrẹ́rẹ́ ọ ń bẹnu súrátù lahazab súrà 24 ní súrátù nóòrù ọ ń bẹnu lẹ́kùnrẹ́rẹ́ pàápàá jùlọ fásitì 30 to 34 ọ ń bẹnu súrátù nóòrù ìkànnà verse 60. On bẹnu sọ́tù lahazab láti bẹ̀rẹ̀ azab ọlọ́run fẹ́ dojú ẹ̀kọ́ obìnrin púpọ̀ ṣùgbọ́n ibi tó pọ̀ sí jù nínú sọ́tù lahazab ọ wà ní àyà 50 títí dé 62 àárín ẹ̀ lọ́pọ̀ sí jù kò sí pítà àti ilélá ní bẹ̀rẹ̀ o wà kọ́dọ̀ fi yóò ti kó nàfà 33 ní ọ̀rọ̀ ogun ọ̀rọ̀ obìnrin sì mẹ́mbẹ̀ so sura 33 àyà 33 sura 33 àyà 50 títí dé 64 ká mọ̀ lọ lo àǹfààní rẹ̀ ọmọ awa mọnyi na sọfẹlẹ eya ti wa wọfẹ lẹkẹ sọmi gẹrù mu bẹ aya ti wọn sọrọ lẹẹkan nu kọlọn domin sinu ọsọ àti bẹẹ bẹẹ lọ ọpọ nu kurani. Iho bẹ àdísì mọ́sọ́dì náà Muhammadu ló gbé wa alimọ́ríà tó kú lọ awúrà tọ̀ gbogbo tí yóò mi yòó ni. Àwọn àyè kan wá wà tí ìyá tó bí sàtàn ti ṣàyàfi nígbà báyìí àyàfi báyìí bẹ nígbà báyìí àyàfi báyìí bẹ nígbà báyìí àyàfi báyìí bẹ sọ wá. Kò sí àfa àtọ̀sọ̀ ọjọ́ mẹ́ta ọjọ́ mẹ́rin ló kéré ní tí wọ́n sọ lọ́dọ̀ ìmọ̀ malik ọjọ́ mẹ́rin ni ọ̀yà ẹ máa sọ ìṣura. Ẹlẹ́ẹ̀kejì ni pé ọlọ́run sàánú wa ní orílẹ̀-èdè Nàìjíríà bí àbádẹ́sẹ̀ kan á dá lẹ. Ẹsẹ̀ wa tẹ̀ ti pọ̀ gbogbo ẹsẹ̀ ayé gbogbo tọ́lọ̀ sílé wà láǹsẹ̀ Nàìjíríà ọmọ Nàìjíríà ọmọ Yorùbá ti ń jẹ́nu èèyàn wọ́n mú ẹ̀jẹ̀ èèyàn. Ó ń sá abẹ́sẹ̀ kan tó sì kùn rọ́ọ̀lù mi
Aki ani dajo re yo tu ba lo odo Olorun yo jawo nbe ni. Eleyin o dejo nu. En te yen se o le yo jawo nbe. Gbogbo te ba ti malese bayi ke yen jawo nbe ni. Ti o ba ro fun yen yo be lohun si ni. Tu ras mo gboro fin tolo ofele. Tori te yen ba gbe oko kale bayi ba je trailer. Counter set aro oko boya ni won le ra ni 1000. Ti counter set ni ko so ba baje la ro oko. Ibaje o ma jeep, ibaje benzi, ibaje trailer, oko ni ko bi to do si. Counter set ni o si pe 1000 naira. Taya oko trailer to ni taya meni ni lugun to ni taya meni la. Ti taya iwaju eyo kun so ma fo soko won lo. Be set mo kiri ma to lo be ise le wo bayi. Ba se file ni ka ma sare le. To be nti o to nkan bi se ti teyan laye. Be na ni ti o to nkan loju sa ni so yan do ma na. Inu so fa le mro. Lati aya 130 de 134. Bo le pe ko so la lo nu e. Ngba to lo n soro awon eyan. To n de ni lo do e. O le an le de yo fe ko na fi soro iwa tora. Wa de ka di mi na de ko yi. ولهابين عن الناس والله يحب المحسنين والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله واستغفروا لذنوبهم ومن يكفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا Wow. Oh, yeah. I don't know. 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 That's the one on our 42 years. I want to share. I don't know what I said. I don't know. I'm used to say, tossing one on our 42 years. Talk and go to the grammar. I don't know what to do to see what I'm going to do. No, I'm back. I'm going to talk off any more down belly. Tell me that was what I was saying for the general. I don't know what to do here. Oh, I look to see. At the cost room, in thought that the beauty here, Connie. Ogboro to se fe loju odo awon ulama ni kini ti o sokun fa kosoro kini ti o le sokun fa re sa ni kin le abini ajo ni kan ni gbogbo to ri ba la won fa so lekun rere gbogbo eyan ti wa n da igbalaye tabi 48 miles ni o bari du merin ni o 12 miles merin o ni kosu wo o gbogbo tan wi ko leri kaka en to ni 72 3 days ni ajo 3 days ni obi abo anefa ko leri kankan won o leri kankan lori e won ani eri kankan lori e to e o fi je pa won tira to ba fese nile bi ruti akopa tin be won aju wa yi in le something be ninu o lowo bayi tori ta totun ni lodun emi na ana mo to mu jade won bu mi ni masasi anu yo san madina ni on the 28th February tokoja yi ti mo wa ni mi Madina mo lo se umra to run the 5 March mo ku lohun tira yi di marun ni won bun won ko fun mi nbe ni ayin okay mo sase anbi osa no like bi ti me lo okay sugba anna ti mo mu jade ti mo ti ka babu beji mi bo ti pe oba tira ni tori ti ya tu drama ni membe ta won fa ba se fanfa lori okan in bo le nu won pada fi si pe nkan yen lo da ju lonu ta won so ni won ko jo sinu tira yi oro ko so so esi e lo bi salat e ro ko so nbe ta ba raye ni nte e ko lo n fun re te en ba ti le ko lu kan lo lu mi ni ajo nunu ede la ruba wa safarunu man taraka balada ila baladin akhar fa ko safar en ba ko lu kan lo lu mi yen ko ba do lo kilo ti lo lu mi ni ajo ni o ko ba do lo go ni ajo ni o ko ba do lo abe ta lo yo ni ajo nu bẹ́ẹ̀ bá kó òun níbi tá a lù wáyé tí bá ń lọ mọ́níyà ó lè má dé ní mọ́níyà wákàtí méjì sísìn tẹ́ bá ń lọ mí àárín ìbàdàn lọ wà ó lè má dé ní wákàtí méjì ẹ̀ẹ́tọ́ lọ wo sì ti léwo yóò sì ti padà. Ọgbà ẹ̀sìn fún wa. Àgbẹ̀ ń ṣe bá. Àgbẹ̀ ń ṣe bá. Àgbẹ̀ ń ṣe bá.
Emma would have fired, and yes, I believe. I believe in a dozen or the about 1,000 a day, you are doing it. I want 1,000. No, but you don't need to do Emma. Oh, probably because you know, that is what you want 1,000. I don't get that. You also said you want to name. I also want to. Since you are very well, I'll be there. Seria, seria, que calorboye, ou dimanou et le fournisso. Aya fi, bati, a ton sou, ma fe, faranera, bintan, ba, yiloui. A pou, bon, a founi, le barama. A pou, doho, le nou, mana. Toni, kofa, kalori. 21,000, ni, le bon, ouero, ni barama. 21,000, a pou. 65,000, on tambo, dija, mbada. 90,000 le lubot mo sanwojui ni baraka 90,000 chief mamulu tata ni baraka o ni mo phone pe elo le lubo lodo yen ba mi le lubo wa fawe 21,000 la ko elubo doro mi 65,000 ni bodija e le loko meta ni ara lula ni buyi joba ko ara lu ni ara lula e lo se boda seme Elo seme lo ni olori ba se soro yi. Elo lu saki. E ra bag rice ni saki ni 10,500. Ni seme 9,700 ni bag rice. 500 naira ni customer n ba le no boda ti o ko yin si. Nti ma gbe ribo. Tori ke to lo gbe wa le soro pe a fe lo ni bag won me lo. E wa fa 500 ni bag de de bi. Toko ti o ko yin abomo la ke ti ma gbe ba bo ka ba ti fe de to si won. Wa ko so na mi de ribo. We want to go. Non, c'est pas ça. O fun ye loni ona to je onu en ba fi ron le tasko ye koja lai se o dru ma ke polo sharai o ni run ba baba ti tira ti me wa ju mi baba raye ka e gbon be ti sina aye laare ti en ba fi ron le tasko ye koja lai si pe nbe lori are ti o ri eni ti o to abun sun lo abi o ko ona ti tasko ye koja en to sun lo en ti ona ti tasko ye koja yo ke ngo ona ti si Manasia solata au bolo mejini manasia solata au nama anya fali soliha ila dakara wala ka fataqila dal emba solata skoni koja ko gbagbe taskoni koja kolo kilo mo se nati ni ko sitan mi amen ti o si gbagbe ti o sorun to se ma pe asorun to ti o si loki boya tori ise boya tori customer o afile ti ndi pe asorun koja abo na asorun mi to ba kirin oro ni ba gbogbo afa agidi laye to ni eri pelu tan so dajo na ma mu wa pe olohun ni igba olohun ni inna salata kanat alal mu'minina kitaban mawquta suratu nisa aya 13 no sura kerin aya 87 o se irun olohun yen fa mu'mini o si fa si ko si en be ifiru eta si ko ye koja olohun fa wo yin lori mu so ni alladheena hum an salatihim sa'un iya to tobi oje ta won tin kinu ta pe gbata soro ma koja ta won to ke se musallina to kina se ko da flag mo mi no alladheena hum fi salatin qashiyun an to kinu da ta kina se ko eno wa elo li musallina le ni an sola an lo lo ta jawa sola hatti alladheena ta ku salata an waqtiha an ta fi no ko ja se ko e ka to ki fawailun lahum fawailun lahum Oje ya to su jojo lo ke se nkan ri ka ma dan wo
ẹni tó wá sẹlẹ̀ sí ọbẹ̀ ọlọ́kọ́nà forí jíun kọ́mọ jọ sẹlẹ̀ máa mádì àti sáyẹ ọlọ́run ti àwọn ní ìtọ́ pé àsìkò wọn gùn síwájú ọsẹ pẹlẹ díẹ àmọ́ kọ̀dá kí mọ́kìlú náà kọjá àsìkò tí gbèbú àti sáfàkìlà hamari ọwọ́ àsìkò táwọn bàbá ọwọ́ ká má fìyẹ kọjá àsìkò tó ní pàṣẹ kò tìyáàlì ẹ láti fìyẹ kọjá rẹ àti bọ́ sínú àsìkò ìṣá Falou.